èmi ló dé tí gbogbo ẹ̀ ti ń sọ kutu wọ̀wọ̀ nílẹ̀ Yorùbá. usman ló sọjọ́ bí. usman ọmọọba mi jimoh oyèdọ́lá ọmọ ọlálérí máa ń gbọ́rọ̀ ẹnu mi. àgbọ́yé àgbọ́yé ẹ̀kọ́ ẹ̀wù èdè ọ̀gá mi. àṣeyísàmọ́dún lágbá olódùmarè ọba tó dá gbogbo wa fọlọ́dún. àṣàmọ́dún sẹ̀mí o. ọmọ wọn l'Ógbómọ̀ṣọ́ Ajilete àyàwó nàkíní ọmọ ajímútàbà lóògùn. kéré ọ̀gá mi. Ògbómọ̀ṣọ́ ń bọ̀ ọjà òkọ́ ti bó lọ́gbọ́n nù ṣe báyìí lọ́mọ Ajilete ń bọ̀. bẹ́ẹ̀ ni wọn ò dé bá wọn ṣe filé. ọ̀dọ̀ pọ́nbélé lógun lọ́rọ̀ ọmọdé apàyín nàmọ̀nàmọ̀. ẹ̀kọ́ ẹ̀wù Ògbómọ̀ṣọ́ dùn ún gbé bẹ́ẹ̀ bá fẹ́ ká lọ wá lọ màlúù mi. ẹ máa bọ̀ wá lọ màlúù mi o. ọ̀dọ̀ pọ́nbélé lógun lọ́rọ̀ ọmọ apàyín nàmọ̀. àwanu. ọmọ Ògbómọ̀ṣọ́ Ajilete ibi agbẹ́jẹ ká gbẹ̀gì àdómù bọ̀yàn gan nílé. bẹ́ẹ̀ ni ọkìn mẹ́ta àti tíríkọ́tà ló ń ké sí. àyàkókò nàkíní ọmọ ajímútàbà ló. ẹ̀kọ́ ẹ̀wù èdè ọ̀gá mi. òkìkí ọlọ́dún èyí náà. àtìkì àṣeyísàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ́ sí. àṣàmọ́dún sẹ̀mí o. ọmọ nílé baálé àròjẹ máa ń gbọ́rọ̀ ẹnu. ìran bàbá tiẹ̀ ní joyè l'Ógbómọ̀ṣọ́ Ajilete. ìran wọn ní joyè. wọ́n máa ń gbọ́rọ̀ ẹnu mi àṣeyísàmọ́dún o. àṣàmọ́dún sẹ̀mí. wà ní kanjú kú. àmíkàmúkàmú. nípa ọmọ sàmúsàṣẹ òtítọ́dún èyí ó ṣe tẹ̀mí ìdòwò tọmọ tàbí ọ̀rọ̀ tí ń parí àwọn wà. ilé onílé ọ̀nà onínà láyé mọ̀ sàmísàṣẹ. òun náà ń sàmì. ọmọ òjò pétúndé máa bọ̀ ní àwọn bàbá tó bí ẹnì sóńbẹ járe bẹ ọ̀gá mi. ọmọ bí wọ́n ti ń torí kì í bàbá díẹ̀. bó gan wọ́n ti ń wí ọmọ òye. òye ni òye lòun péjú. àwọn arọ ti wẹ̀ bí òjò nù. olóòjé ọmọ òkò méjì o ọmọ àparùn jẹ́gẹ́dẹ́ etí iye mẹ́tù ẹ̀kọ́ ẹ̀wù èdè. gbọ́dọ̀ jẹ́yẹ ẹ̀ga. làákàyè yóò ní dàrú ọ̀gá mi. nínú agbádá olóòjé máa ń gbọ́rọ̀ ẹnu mi ọmọ tó kú lóje àríwá sòrò ní. orí mi sì máa ń ń wú. gbọ́rọ̀ ẹnu mi. òjé jàjà òjé jẹ̀gà òjé jòròbó máa ń fi ìbọ̀rọ̀ ọmọdé tí kò ní àgbọ́yé. ọdún ayọ̀ ló sì máa ń àṣàmọ́dún sẹ̀mí owó bitcoin máa san. ọmọ tàbí tí wọ́n ìlàsọ gbárò gẹ́gẹ́ máa ń gbọ́rọ̀ ẹnu mi. kòró gẹ́gẹ́ làátòdò ló péjú. lóòótọ́. ọmọ àparùn jẹ́gẹ́dẹ́ etí iye mẹ́tù. mo ti kí ọ lọ́dún èyí náà o. èmi náà kí ọ o. ìgbà tó wá ní kò yá àmọ́dún mo ní àkírà wa tìbí ti ràn. ó jí sálẹ̀ mi ń kí lọ́wọ́ o. ó jí inú ó jí ọ̀dọ́mọdé fast. olówó máa fi yèmọ̀rọ̀ ọmọdé tí kò bẹ́ẹ̀ lọ ni. ìbànújẹ́ yóò ní kàn láyé máa sàmísàṣẹ. àmíkàmúkàmú. ọmọ arọ tí wẹ̀ bí òjò máa ń gbọ́. àwọn nù. pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọ̀gá mi. ìran bàbá tiẹ̀ ní joyè l'Ógbómọ̀ṣọ́ Ajilete. ìran wọn ní àwọn ní wọ́n owóyè lé ní. ní o tọrọ oyè lọ́wọ́ ẹnikẹ́ni kù. láíláí fún àbàdà. kùkù tí oyè ní ń gùn. mọ́mí rẹ̀ ń kọ́ ṣé wọ́n ń bẹ lálàáfíà ara dákun bá ń ṣe àlàáfíà ara ni ìyàwó abiyamọ gidi. dákun bá ń ṣètọ́jú abiyamọ gidi o. aṣọ bọ́bọ́ sáré mi ń kí lọ́wọ́ o. bẹ́ẹ̀ ni ìwọ̀n bá lè yan fún àìmọ́. ẹ̀sùn mi lóore eégún sẹ́nu jẹ́jẹ́ mu tí ọkọ ọmọge máa fi èbọ̀rọ̀ ọmọdé tí ń kọ́ èmi tún lẹ tún dá sí ọ̀gá mi. àti ìdìbò mi ìjà sáré mi ń kí lọ́wọ́ o. ààbò la tún já sí báyìí. àdùmàdán pupa yẹmí máa ń gbọ́rọ̀ ẹnu mi. bẹ́ẹ̀ ni mo ti kọ́ lọ lónìí. ẹni gbogbo obìnrin rí lọ́nà tó níbẹ̀lẹ̀ yóò jọ́kọ ẹni a sì jálè ẹni. aṣọ mo dákẹ́ bọ́ máa ni. dá gọ̀jọ̀gọ̀jọ̀. òun náà ń dá sí alójú àgbò náà. ìgbà tó bá dìwò yá àmọ́dún mo ní akíra wa tìbí ti ràn. bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni. wọ́n wá lè máa bí ọ́ lè rè pé táwa lè yàn tí ń bá rè jálá kí ọkọ àṣeyẹ. ìgbọ́. a ní bẹ́ẹ̀ bá mi rin ẹ̀ gbóhùn erin ni mọ̀ọ́sà ẹ̀ jíyọ lọ́bẹ̀ nítẹ̀. wọ́n ti ń lísìn báwọn. àjàlá òdì ni mi bá rí ńlọ́lá ọmọ epo ní mọ̀dẹ́. àwọn èmi tó ti lára gbọ́ ẹ̀sà fọ́ọ̀sì yìí yóò tún yẹn. ti lálọ. a ní bẹ́ẹ̀ bá fẹ́ mọ́dún rẹ̀ sà lọ́tí o. ẹ má dùn àwọn bàbá mi lẹ lè dùn lọtí ẹ má dùn mí lówó. lọmọ yé wọ láṣẹ dùn ni ẹ má má dùn mí lówó ní tèmi. àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì. àṣàmọ́dún sẹ́ẹ̀mí ọ̀gá mi. àròyé Jésù lèmi ń jẹ́. àròyé ni o. mo ti kí ọlọ́dún èyí náà o.
Akí ọ Ojì. Mo ní akíra wa tìbí ti ran usman. Kówó rí tébù ló kú o. Ojì máa nù mọ́ bọ̀rọ̀ ẹnu mi. Ojì fàǹsì. I wish you long life and prosperity. Mo pé happy birthday to you. Happy birthday to you o.